ẹni tó burú mọ̀ ẹni tó máa sọ fún ló ń wá káyọ̀ lè múrú ẹni náà lálásojú ẹ má fojú ọmọ burúkú omi o àmọ́ kí wọ́n fọ̀ bọ́ọ̀lù ọyàn nínú òfò àyè ìgbà nínú ayé mi ìgbà àsòro là á mọ̀ rẹ́ ọwọ́ epo lára yé ń bá ní ńlá wọn kì í bá ní ńlá tẹ̀jẹ̀ ìtumọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí ẹ̀rọ ayélujára ẹ mà ṣe àdúpẹ́ o bẹ́ẹ̀ ṣe ń bá mi láwó epo bẹ́ẹ̀ lẹ tún bá mi látẹ̀jẹ̀ náà. Jesus is Lord. Ó ó sì èrè. Ẹ pé kí n sá wò kò sóhun tí mo gbé wá tẹ̀ tẹ́wọ́gbà bó jẹ́ kọ́mẹ́dì ìpolówó ọjà bó jẹ́ àánú ni mo béèrè fún èèyàn kan fara lẹ ti fawó yọ lápò lẹ ti sẹ́ndì rẹ̀ sí mi ṣé bàbá ńlá kù mi ṣiṣẹ́ owó sí yín lápò ni ẹ mọ̀ ní tẹ́ ẹ ní tí ẹ ní sẹ̀sìn ẹ ní rin ìhò ọjà ẹ ní báwọn bùrìnbùrìn kẹ báwọn jíjú ẹ̀sìn àmì ni ẹ sá máa ṣe pápánbárì tí mo bá tún sọ pé àwọn kan tó fẹ́ yàn mí jẹ fara ẹ ti bá mi ṣí ẹ fídíò náà bíbẹ̀ lóríṣiríṣi dm lọ́lọ́kan ìjọ̀kan text message ìdọ̀bálẹ̀ mi rèé o ẹ mọ̀pọ̀ kéré nítorí wípé ẹni tó lọ rán níṣẹ́ ni mí ẹ dákun ẹ dábọ̀ ẹ jẹ́ kí n ríṣẹ́ jẹ́ o ó ṣeé ṣe kọ́ ràn mí sọ́dọ̀ tí yín náà akíkanjú ọmọ ni mí mi kì í ṣe ìmẹ́lẹ́ tó bá di àsìkò ṣẹ́ mi kì í fi iṣẹ́ ṣeré nítorí rẹ̀ ni ọjà mi fi ń ta wàràwàrà àlùbáríkà ara mi ọlọ́run ló fi fún mi tó bá wá di àsìkò ẹ̀tọ́ mi ẹ má fi dùn mí bẹ́ẹ̀ ni ẹ má fi ènìyàn lérí mọ́ mi nítorí mi ò léèyàn àmọ́ mo lọ́lọ́run ọmọ ọlọ́run kì í báyàn jà kí n tó lè sọ tinú mi wọ́n á ti tún mi kan gírí èmi abánijà má jẹ̀bi nítorí rẹ̀ lèmi náà fi kọjá àyà ara mi ẹ sáà máa bá mi ṣàdúrà nǹkan ọ̀gbọ́dọ̀ sọmọ ọlọ́run wọ́n ti ní kí wọ́n pè mí wọ́n ti ní kí wọ́n rọ̀ mí wọ́n ti ní kí n jẹ fried rice láì ṣébùrẹ́ wọ́n ti ní wọ́n fún mi lẹ́tọ̀ọ́ mi update coming soon.